Orúkọ mi jẹ́ Nice Linus, ọmọ ilé ẹ̀kọ́ gíga Yunifásítì Ìbàdàn ni mo jẹ́, 300 levels ni mo wà. Àwa ọmọ ilé ẹ̀kọ́ Yunifásítì Ìbàdàn, ìwọ́de alálàáfíà là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìta fi ń ṣèwọ́de nítorí wípé wọ́n ti yí owó skul wa láti 20,000 sí 100,000, 200,000, 300,000, 400,000 fáwa tó jẹ́ wípé torí wípé owó skul UI ò pọ̀ la ṣe wá bíbà ẹ̀, torí wípé a lè san owó yẹn tẹ́lẹ̀ nígbà tí a wọ UI ní 100 level la ṣe wá bíbà ẹ̀, ṣùgbọ́n wọ́n ti wá yí débi wípé a lè san kọ́tà dẹ̀ ń san sí la fi ń ṣèwọ́de yìí ni pé a lówó náà, a lè sanwó náà, kò sí lágbára wa, gbogbo la mọ̀ bí nǹkan ṣe rí ní ilẹ̀ àbí nílẹ̀ Nàìjíríà, àmọ́ bí nǹkan ṣe rí tó fún ẹ̀ kò sí epo, kò sówó kankan, àrùn oúnjẹ jẹ. Ṣé àwa tí àrùn oúnjẹ jẹ lẹ wá ní kí a máa san 400,000, kí a máa san 300,000, kí a máa san 200,000? Ibo làwọn òbí wa fẹ́ rí? Àwọn òbí wa ò lè rí. Torí náà ni àwọn ọmọ UI, àwọn kan wọ́n ń bẹ̀bẹ̀ owó lórí social media, àwọn kan wọ́n ti ń ṣe aṣáwó, iṣẹ́ aṣáwó làwọn student kan ń ṣe lọ́wọ́ o. Ṣé nǹkan tó fẹ́ kí àwọn máa ṣe nìyẹn? Àwọn ọmọ tó jẹ́ pé àgbẹ̀rẹ̀ wa student wọ́n fẹ́ ká di aṣáwó, wọ́n fẹ́ ká di bàbíẹ̀lẹ̀ ká máa bẹ̀bẹ̀ owó. Ṣé nǹkan tí orílẹ̀-èdè yìí fẹ́ kí àwọn ọmọ ọ̀dọ́, ṣé nǹkan tó fẹ́ sọ wádìí nìyẹn? A kò fẹ́ yẹn o, bóyá la ṣe ṣe wọ́ọ̀dì alálàáfíà yìí. Kọ́tà ń wí ni wípé kí ó yí owó yẹn padà, kí ó dá padà sí iye tó wà tẹ́lẹ̀, torí iye yẹn la lè afford. A lè mọ̀ pé ètò ẹ̀kọ́ jẹ́ nǹkan tó yẹ kí a ní gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Constitution wa sọ wípé education is meant to be free, education to be assured up to university level for citizens of the country. Nǹkan tí constitution wa sọ nìyẹn o, nǹkan tá àwa sì gbà nìyẹn. Education is our right. Torí náà la ṣe ń ṣe ìwọ́de alálàáfíà yìí. Nǹkan tí à ń sọ ni pé kí wọ́n dá owó skul padà sí iye tó jẹ́ tẹ́lẹ̀, torí iye tó sọ ọ́ dì sí àwọn ò lè san án. A sì fẹ́ jáde kúrò skul yìí, a lè drop out náà, àfi dandan bí kò rí owó yẹn padà sí iye tá à ń sọ tẹ́lẹ̀ ni, nǹkan tá à ń sọ nìyẹn. Kọ́mi ni Comrade Suara Moshood. Mo jẹ́ social commentator and also a political analyst. Mo rí i pé ó di ọ̀ranyàn fún mi láti darapọ̀ mọ́ ìwọ́de alálàáfíà tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga University of Ibadan tí wọ́n ṣe látàrí wípé owó iléèwé wọn ó wọ́n gógó, ó di ọ̀wọ́n torí wípé àwọn olùdarí nínú iléèwé yìí wọ́n ti sọ education di okòwò, wọ́n ti sọ ìkẹ́kọ̀ọ́ di okòwò. Ṣé bẹ́ẹ̀ ni àwọn ṣe lọ síléèwé? Ṣé bẹ́ẹ̀ ni Professor Káyọ̀dé Adébọ̀wálé ṣe lọ síléèwé? Awólọ́wọ̀ tí gbogbo wọn ń pariwo ẹ̀kọ́ ọ̀fẹ́ ni ló fún wọn, ṣé ẹ̀kọ́ ọ̀fẹ́ ni làwọn fún wa báyìí? Gbogbo àwọn tó jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n fi ara ní àwa ìran tá a wà lóde báyìí náà fara ní wá. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn, ẹ jọ̀ọ́ torí kí ni wọ́n ṣe fi owó kún owó iléèwé? Torí kí ni ní ọdún 2020 ìjọba àpapọ̀ wọ́n pe olùdarí àti àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ University of Ibadan wípé kí wọ́n wá ṣe ìṣirò owó tí wọ́n ná láti ọdún 2015 tó fi di 2020. Wọn ò rí ìṣirò owó náà ṣe. Kàkà kí wọ́n rí ìṣirò owó ṣe, ẹni tó jẹ́ bọ́sà ojú ẹ̀ fọ́, kò rína ka report tí wọ́n ṣe bí wọ́n ṣe ìṣúná. Wọn ò rí rìsíìtì owó tí wọ́n ná láti 2015
tó fi di 2020 wọn ò rí ṣe, wọn ò rí kó kalẹ̀. Ẹ jọ̀ọ́ wọ́n tún wá fi owó kún owó iléèwé ní ọdún yìí. Ẹ jọ̀ọ́ torí kíni? Torí kíni? Àwọn ọmọ iléèwé tí wọ́n ń san bóyá 20,000 15,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá sọ di 100,000, ẹ sọ di 150,000, ẹ sọ di 200,000, ẹ sọ di 300,000. Ẹ jọ̀ọ́ ìgbà tó wẹ̀ ní 20,000 gan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ iléèwé ni ò lè rí owó yẹn san, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀yìn àwọn tó ń ṣiṣẹ́ ní UI gan wọ́n ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ láti sanwó ńgbà yẹn. MSS ó ràn àwọn èèyàn lọ́wọ́ láti san owó nígbà tó wà ní 20,000. Fellowship àwọn churches tó ń bẹ nínú ọgbà iléèwé University of Ibadan wọ́n ran àwọn èèyàn lọ́wọ́ láti san owó 20,000. Ẹ jọ̀ọ́ ṣé nígbà tó wá di 100,000 tó di 250,000 tó di 300,000 níbo lẹ fẹ́ kí wọ́n ti rí san? Ẹ jọ̀ọ́ ẹ sọ fún wa. So torí náà ìlà fi jáde wípé owó tí wọ́n fi kún owó iléèwé nínú ọgbà University of Ibadan àwọn ò ní fi ara mọ́. Torí náà à ń pe gbogbo ọmọ Nàìjíríà, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé owó tí wọ́n fi owó lé wípé kí wọ́n dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀, kí wọ́n dá padà, torí wípé àwa ò ní gbà. Táwọn bá láwọn ò ní gbà, àwa náà ò ní gbà. A rọ̀ yín ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà Nàìjíríà àti tẹ́ wà lókè òkun àti tẹ́ ẹ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí ẹ̀kọ́ tó jẹ yín lógún, a pè yín, a bẹ̀ yín, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ béèrè lọ́wọ́ Governing Council University of Ibadan lábẹ́ àṣẹ àti olùdarí Chief Bisi Akande wípé ẹ jọ̀ọ́ kí ni wọ́n rò pọ̀ tí wọ́n fi sọ wípé owó iléèwé ó gbọ́dọ̀ gbówó lérí. Ẹ jẹ́ ká bi Professor Káyọ̀dé Adébọ̀wálé tó jẹ́ Vice Chancellor University of Ibadan pé kí ni wọ́n rò pọ̀ tí wọ́n fi sọ wípé owó iléèwé ó gbọ́dọ̀ gbówó lérí. Ẹ jẹ́ ká bi bọ́sà léèrè pé kí ló dé tí wọ́n fi owó kún owó iléèwé. Ẹ jẹ́ bi wọ́n léèrè. Ẹ lè sọ University of Ibadan di business, di private university mọ́ wa lọ́wọ́, torí wípé ètò ẹ̀kọ́ ọ̀ranyàn ni. Òfin United Nations Charter Law ó establish wípé education is a social commodity. Education is a social commodity and it is the responsibility of the government to fund the education. Please, we are calling on every well-meaning Nigerians to join us in this struggle, in fighting the oppressors, in fighting the management of University of Ibadan, who has made sure that the poor people of this country will not be able to have free and accessible and quality education in this country. We are not beggars. The students of University of Ibadan, wọ́n ti sọ wọ́n di atọrọ owó, wọ́n ti sọ wọ́n di bábíyànlá, wọ́n ti sọ wọ́n di atọrọ jẹ. Ẹ jẹ́ bẹ̀ wọ́n, ẹ jẹ́ pè wọ́n, ẹ jẹ́ sọ fún wọn wípé kí wọ́n dá owó iléèwé padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Orúkọ tèmi ni Solomon Emiola, ọmọ ìpele kẹrin ní Sociology Department ní ọgbà University Ìbàdàn. Àwọn tá a mọ̀ rí ló mọ̀ yanilẹ́nu torí wípé ọ̀gá àgbà ọ̀gbẹ́ni Adébọ̀wálé ó ní òun ò fẹ́ kí àwọn ọmọ mẹ̀kúnnù ká ní àǹfààní sí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ mọ́, pé àwọn ti dé òkèèrè, àwọn dẹ̀ fẹ́ bà àkàbà táwọn fi gòkè, àwọn fẹ́ bàjẹ́. Ẹbí wípé dì í nígbà tí ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ìkejìdínlógún tó fààyè gbà, tí ó sọ wípé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé iléèwé gíga. Ṣùgbọ́n nígbà tó dorí tiwa wọ́n láwọn ò lè fààyè gbà. Wọ́n fi ẹ̀kúnwó kún owó iléèwé láti 25,000 naira bọ́ sí 76,000 naira, láti 76,000 bọ́ sí 412,000 naira. Ẹ wá sọ fún wa wípé ká lọ máa ṣe olóṣó, ká máa ṣe yahoo, ká lè rí owó iléèwé san. Ṣé báyìí ni Awólọ́wọ̀ ṣe fún gbogbo yín ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ni? Kò wá dùn wá o. Ẹ tó dùn wájú fún ni wípé ọ̀gbẹ́ni Bisi Akande, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, ẹni tó ṣe pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ló sọ di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun,
tó wá di vice chancellor University of Ibadan tó wá tọwọ́ rẹ̀ bọ́ sọ̀ọ̀lọ̀ láti buwọ́lu ọ̀wọ́ngógó owó iléèwé léyìí tó ṣokùnfà pé wọn ní àánú àwa mẹ̀kúnnù lójú. Yunifásitì kan náà ó ní wọn lè ṣe ètò ìṣàkóso wọn kàn fi pé òkè iṣẹ́ ìrìjú wa fẹ́ ṣàkáǹtì a fẹ́ sọ fún bá a ṣe iṣẹ́ ìrìjú inú ọgbà ìkan náà ni ọgbà tí ò lè sọ fún wa iye tí wọ́n ń pa lóṣù débi iye tí wọ́n ń pa lọ́dún ọgbà náà láti rí wípé tax fund project wọn ò ní ṣe nígbà tó yẹ kí wọ́n ṣe wọn ò ní ṣe àwọn ilé-iṣẹ́ ìfowópamọ́ wọ́n ṣàníye tí wọ́n san fún ọgbà yunifásitì Ìbàdàn lóṣooṣù lọ́dọọdún kí ni wọ́n fowó yẹn ṣe ẹ̀ẹ̀kọ́ hóstẹ́ẹ̀lì tuntun fún wa ẹ ti sọ di ti aládàáni ẹ dẹ̀ ń gba 60% lórí ẹ̀ ìdá 60 kí ni wọ́n fi àwọn owó yìí ṣe owó nẹ́tíwọ́ọ̀kì máàsì tí àwọn MTN àǹkó tí wọ́n rí sínú UI owó tí wọ́n san fún wọn lóṣooṣù kí ni wọ́n fi ṣe ṣé ọ̀wọ́ngógó ẹ̀kúnwó tán fi lé owó iléèwé wa yìí ṣé ò ní wọ́n fi san sálárì wọn ni ṣé ò ní wọ́n fi san owó oṣù wọn ni ìbéèrè yìí là ń bi àwọn tó jẹ́ adarí ọgbà yunifásitì Ìbàdàn kán wá ṣàlàyé owó tán fi lé owó iléèwé wa ṣé òun náà fi máa sanwó oṣù wọn ni torí a mọ̀ wípé ìjọba àpapọ̀ ló ń sanwó oṣù àwọn tí ń kọ́ni àtàwọn tí wọ́n ń kọ́ni nínú ọgbà University of Ibadan pẹ̀lú IPPS ibo wá ni wọ́n ti wá rí fìlọ́sọ́fì ọgbọ́n àti kẹrànjẹ káwàtì tó fi sọ pé ká máa san 412,000 naira wọ́n tún wá ń parọ́ kan wípé ìdá 100 nínú ìdá 100 ọmọ iléèwé yunifásitì Ìbàdàn pé wọ́n ti san owó yẹn èyí tí ó jẹ́ irọ́ káfàtà irọ́ burúkú lẹ́nu ọ̀gá àgbà ẹni tó yẹ ká máa wo àwòkọ́ṣe rẹ̀ ó wá tún jẹ́ àwòkọ́ṣe burúkú fún wa ní orílẹ̀-èdè tí ìṣòro bá wà nílùú ìtàn máa ń sọ ni wípé tẹ́ ẹ bá ti dọ́dọ̀ àwọn tó mọ̀ nípa ètò ẹ̀kọ́ wọ́n wá wá ọ̀nà àbáyọ sí i ṣùgbọ́n ní ọgbà Ìbàdàn ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ o a rí wípé upside down ní gbogbo ẹ̀ ń lọ hostel tẹ́ bá dé àwọn hostel wa yàrá àgbè fún akẹ́kọ̀ọ́ kò sí ètí ẹ lè sọ pé ọmọ ènìyàn ló ń gbé ibi bíi ṣébi tí toilet ibi tá a ti ń ṣe gá tó di ibi tó ń rùn àbí ibi tó ti sọ fún wa wípé a lè lo hot plate nínú hostel ṣé ò ní ká sọ ni bí University of Ibadan bó ṣe tóbi tó ṣe jẹ́ ìkan ní gbogbo ilẹ̀ Áfíríkà tó jẹ́ àkọ́kọ́ a lè dá ṣe ètò iná electricity supply a lè generate iná fúnra wa a sì láwọn tó wà ní ilẹ̀tìlẹ̀t a ní professors lọ́tún lọ́sì kí ni wọ́n professor lé lórí wẹ́ẹ́ kò lè dùn wá nítorí wípé àwọn yìí kan náà máa lọ rig election náà wá ṣe mùkàmùdù nípa ètò ìdìbò tó bá wáyé bí àpẹẹrẹ ní ọdún 2019 ọ̀pọ̀lọpọ̀ àwọn professor yìí ló yẹ kán lọ sí ọgbà ẹ̀wọ̀n ṣùgbọ́n ẹnìkan dáàbò bò wọ́n ọ̀gá àgbà fún ètò INEC ó dáàbò bò wọ́n fẹ̀ràn wọn lẹ́wọ̀n nítorí pé wọ́n ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí pẹ̀lú èsì ìdìbò ó náà ló dífá fún wọn tó fi máa sọ fún wa wípé ní tó bá ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ DVC deputy registrar ló máa jẹ́ alága electoral council fún stúdẹ́ǹtì kí ló kan DVC pẹ̀lú student affairs ṣáwọn akẹ́kọ̀ọ́ ṣé a lè ṣàkóso ara wa ní ó ṣe wá ṣe pé professor kan ló máa wá jókòó pé òun ni alága ìpàdé yìí gbogbo àwọn ìwà burúkú yìí ó lòdì sí òfin kò bójúmu kò ṣeé máa gbọ́ tójú ò bá tì wọ́n ojútu tiwa àwa sọ fún wọn eré lélẹ̀ ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ àkọ́kọ́ lẹ́yìn ọ̀sẹ̀ mẹ́ta a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní a sì máa gòkè wọn tí ì rí nǹkan kan ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lélẹ̀ kán lọ kó gbogbo àwọn ọlọ́pàá tán máa ń sanwó fún àti sójà kán pọ̀ bàbí a ò ní dákẹ́ until tán bá tó dá gbogbo owó tán fi lé owó iléèwé wa padà sí iye tó wà láàtò fi wọ́n lọ́rùn sílẹ̀ láì ṣe yẹn a ní dákẹ́ ẹ ṣé.